ń tí a fẹ́ bára wa sọ òun náà ni ìnígbàgbọ́ sí àwọn mọ̀láíkà. Àwọn mọ̀láíkà táwọn wọ̀nyí ẹ̀dá kan ni wọ́n nínú àwọn ẹ̀dá ọlọ́run ọba nínú àwọn tọ́lọ́run ọba dá ni wọ́n. Ọlọ́run ọba ọba lékè ọlá ó dá wọn látara ìmọ́lẹ̀. Ọlọ́run ọba ó sì dá wọn kán lè máa jọ́sìn fún kán sì máa tẹ̀ láṣẹ ẹni. Wọ́n máa ṣe subhanahu lillahi wa bihamdi hamdu ọlọ́run ọba wọ́n máa ṣe fọmọ àfọmọ fọlọ́run ọba. Wọ́n á sì máa ṣe kí ni wọ́n á máa tẹ̀lé àwọn àṣẹ ọlọ́run ọba. Ọlọ́run ọba ọba lékè ọlá ó sọ nínú Al-Qur'an ó sọ pé àwọn mọ̀láíkà wọ̀nyí o wọn ò kí ń yapa àṣẹ òun ọlọ́run ọba. Nítorí àwọn bábá pa wọ́n láṣẹ òun ló máa ń ṣe. Ohun tọ́lọ́run ọba ti pa wọ́n láṣẹ òun ló máa ń ṣe. Àwọn mọ̀láíkà táwọn wọ̀nyí wọ́n pọ̀ gan. Àwọn ẹ̀dá kan tó ṣe pé ní wọ́n pọ̀ kò sí ẹni tó mọyé wọn tó mọ̀ wọ́n tán àyàfi ọlọ́run ọba ọba lékè ọlá. Ìnígbàgbọ́ sí àwọn mọ̀láíkà táwọn wọ̀nyí ìpínlẹ̀ kan nínú àwọn ìpínlẹ̀ ìgbàgbọ́ ìmọ̀ ni èèyàn ò tí ì lè pe àyàfi kó ṣe kí ni kó gba àwọn mọ̀láíkà náà gbọ́. Ìwà gba àwọn mọ̀láíkà gbọ́ ó kó nǹkan mẹ́rin sínú. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé kí ni ká fi rinlẹ̀ ká sì nígbàgbọ́ ní ìta máa gé hán pé kí ni àwọn mọ̀láíkà ń bẹ wọ́n ń bẹ àti pé dájúdájú ẹ̀dá kan ni wọ́n nínú àwọn ẹ̀dá ọlọ́run ọba tó ṣe pé ní ọlọ́run ọba sì wọ́n rọ̀. Bákan náà a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú orúkọ tí orúkọ ẹ bá fẹsẹ̀ rinlẹ̀ nínú àwọn àwọn mọ̀láíkà tó orúkọ ẹ fẹsẹ̀ rinlẹ̀ tọ́lọ́run dárúkọ ẹ̀ fún wa nínú Qur'an bíi Jibril ni àbí Mikael àbí Israfil àbí tó tún yàtọ̀ sí wọn àláfíà ọlọ́run ọba kó máa bá wọn. Bákan náà a gbọ́dọ̀ nígbàgbọ́ sí àwọn ìròyìn yìí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú àwọn ìròyìn àwọn mọ̀láíkà tọ́lọ́run ọba ṣe kí ni tọ́lọ́run ọba ròyìn fún wa tọ́lọ́run ọba ròyìn fún wa gẹ́gẹ́ bó ṣe wá nínú ìròyìn Jibril tí ànábì wa Muhammad tó ń sọ báyìí wípé omi Jibril tẹ́ ń wo yẹn o ó ní ìyẹ́ ó ní ìyẹ́ 600 ìyẹ́ 600 ni ìyẹ́ tó ṣe pé ní ìyẹ́ yẹn ó ti dí àwòwo sánmọ́. Bákan náà a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí àwọn iṣẹ́ wọn iṣẹ́ tó bá fẹsẹ̀ rinlẹ̀ tó tọ́ sọ fún wa nínú Qur'an àbí nínú Sunnah ni pé kí ni iṣẹ́ báyìí ni lágbájá báyìí ṣe nínú àwọn mọ̀láíkà a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ nígbàgbọ́ sí gẹ́gẹ́ bí Jibril lápèjúwe òun ni iṣẹ́ mamúwá yìí wá fáwọn ànábì ọlọ́run. Bákan náà mọ̀láíkà kú òun la ní iṣẹ́ pé kó máa gbẹ̀mí ni òun wà fún. Mọ̀láíkà tó ń jẹ́ Israfil ń tiẹ̀ ìyẹn ni a gbéṣẹ́ ìfúnfèrè sínú òwo òun ni. Mọ̀láíkà tó ń jẹ́ Mikael ń tiẹ̀ òun ní iṣẹ́ rírọ̀jò iṣẹ́ tiẹ̀ nìyẹn. So ń bẹ́ẹ̀ náà àwọn mọ̀láíkà náà tó ṣe pé ní ọlọ́run ọba gbé iṣẹ́ kí ni kó máa ṣọ́ àwọn ẹrú kó máa ṣọ́ wa tàbá wà nílé àbí tàbá wà lájò kó máa ṣe kí ni kó máa ṣọ́ wa àbí gbogbo iṣẹ́ sí tàbá jẹ́wò kalẹ̀ wà àwọn náà máa ń ṣe kí ni àwọn mọ̀láíkà wọ̀nyí àwọn náà máa ń ṣọ́ wa káàkiri. Àwọn mọ̀láíkà yẹn lọ́run sọ ẹlọ́run sọ nínú Al-Qur'an pé kí ni àwọn mọ̀láíkà kan bẹ o tó ṣe pé ni wọ́n bẹ níwájú wọ́n bẹ ní kí ni wọ́n bẹ yìn wọ́n bẹ lẹ́yìn ẹ̀ náà wọ́n bẹ lẹ́yìn iwájú èèyàn wọ́n bẹ lẹ́yìn èèyàn wọ́n máa ṣe kí ni wọ́n máa ṣọ káàkiri. Bákan náà ó ń bẹ náà àwọn mọ̀láíkà tó ṣe pé ní àwọn lọ́ gbé àlàáṣẹ ọlọ́run ọba àwọn lọ́ gbé dúró àwọn mọ̀láíkà àwọn ọmọ tẹ̀sùn bẹ́ẹ̀ náà àwọn mọ̀láíkà tó ṣe pé ní wọ́n máa ń bẹ ilé tó ń pè ní bẹ́ẹ̀ albeitul mahmud wọ́n máa ń bẹ bẹ̀ wò ní gbogbo ìgbà. Ànábì wa Muhammad kí ọlọ́run àti ọlọ́run kó máa bá ó sọ báyìí wípé wọ́n gbé ilé tó ń jẹ́ albeitul mahmud wọ́n gbé wọ̀n mí mo wá bi ìgbà tán fi lé ìyá mi mo wá bi Jibril léèrè mo bí léèrè nípa ẹ̀ ó wá sọ fún mi pé ilé tó ń wò yìí òun ló ń jẹ́ albeitul mahmud ilé tó ń jẹ́ albeitul mahmud ní ojoojúmọ́ 70,000 mọ̀láíkà ló máa wá ń kírun bẹ̀ táwọn 70,000 yẹn bá ti jáde tán ti kírun tán jáde tán lọ wọn ò ní padà wá síbẹ̀ mọ́ ìtọ́ máa ṣe náà ni láti ṣe yẹn. Ó ń bẹ náà àwọn mọ̀láíkà bákan náà náà àwọn mọ̀láíkà alákùnrin ni àwọn tó ṣe pé ní wọ́n máa ń kọ nǹkan iṣẹ́ kíkọ làwọn ń ṣe ń tiwọn iṣẹ́ tó mọ tẹ́tàwọ̀ ẹ̀dá ń ṣe ni àwọn ló máa ń ṣe kí ni wọ́n máa kọ́ kalẹ̀ èyí tó máa kọṣẹ́ dáadáa ó ń bẹ èyí tó sì máa kọ iṣẹ́ tí ò da òun náà ṣe kí ni ó ń bẹ. So eré ọmọ ìyá mi gbìyànjú jẹ́ kí mọ́ni ẹ sí àwọn mọ̀láíkà jẹ́ kó lálàáfíà gbìyànjú jẹ́ kí mọ́ni ẹ sí àwọn mọ̀láíkà kó lálàáfíà kó fọmọ́ kúrò níbi gbogbo ròyíròyí àbí iyèméjì. Ẹnikẹ́ni tó bá ti bá mọ̀láíkà ṣọ̀tá ìkọ̀kan náà àwọn mọ̀láíkà tó bá ti fi lè bá aṣọ ta ìwọ náà ó ti dọ̀ta ọlọ́run ọba nìyẹn ò tó ọlọ́run ọba ọba lékè ọlá ó sọ báyìí wípé ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá fún ọlọ́run ọba àti àwọn mọ̀láíkà rẹ̀ àti àwọn òjíṣẹ́ rẹ̀ àti Jibril àti Mikael dájúdájú ọlọ́run ọba ọba lékè ọlá yóò bá àwọn kẹfìrí yóò bá wọn ṣọ̀tá ni.